àti Thomas tí à ń pè ní Dídímù àti Nathaniel ará Kénáánì ti Gálílì àti àwọn ọmọ Sébédè àti àwọn ọmọ ẹ̀yìn méjì mìíràn jùmọ̀ wá papọ̀. Símónì Pétérù wí fún wọn pé èmi ń lọ pẹja. Wọ́n wí fún un pé àwa pẹ̀lú ń bá ọ lọ. Wọ́n jáde wọ́n sì wọ inú ọkọ̀. Ní òru náà wọn kò sì mú ohunkóhun. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Jésù dúró létí òkun, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ̀ pé Jésù lọ. Nítorí náà Jésù wí fún wọn pé ẹ̀yin ọmọdé, ẹ ní oúnjẹ díẹ̀ bí? Wọ́n dá lóhùn wípé rárá o. Ó sì wí fún wọn pé ẹ sọ àwọn sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ó sì rí. Nítorí náà wọ́n sọ, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Bàbá wa tí ń bẹ lọ́run, àwa gbé yín ga ní ọ̀pọ̀lọpọ̀ ní òwúrọ̀ Our yìí. Father in heaven, we exalt you this day. A fògo fún yín fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fi fún wa láti jẹ́ alààyè ọkàn. We give praise to your name for the privilege it is Nítorí ẹ̀ka wá yẹ láti wà níwájú yín ní ọjọ́ tòní ìlú àgbà ọpẹ́ wa. to be in your presence just to receive our praise. A ti gbàgbé àmì wa sílé, Olúwa ẹ gba ìyẹn wa. Amen. Àwa wà níwájú yín lónìí. We are in your presence this day. A fẹ́ kí ẹ̀yin Ọlọ́run alààyè kẹ́ sọ̀ kalẹ̀ kẹ́ darapọ̀ mọ́ wa. We want to descend in our Àti midst. olùsọ àti olùgbọ́rọ̀ rẹ kẹ́ dá wa láre. The speaker and the hearer of the Nígbà word. tí a bá fi máa parí ìkẹ́kọ̀ọ́ ìlórúkọ Jésù jẹ́ káláyọ̀ tó fún ká fi gbé yẹn ga. Bàbá gbàdúrà fún ìṣíníyì ọ̀tún Olú ẹ ṣí wa níyè. Ọ̀rọ̀ náà lórúkọ Jésù jẹ́ kó ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu sínú ayé wa. Lórúkọ Jésù àwọn ibi tí ẹ̀yin Ọlọ́run alààyè fẹ́ ṣí wa lójú ẹ ṣí wa lójú sílẹ̀. Ní ìkẹyìn lórúkọ Jésù jẹ́ ká jẹ lè dá láàrin. Ká lè máa gbé yín ga. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Amen. Amen. Ní òwúrọ̀ yìí, This day, a fẹ́ lọ wo àkórí kan I want to examine the word. tó sọ fún wa wípé move to the Lord side. Lọ sí ipa ti Ọlọ́run. Move to the Lord side. Lọ sí ipa ti Ọlọ́run. Nígbà tá a bá sọ̀rọ̀ yìí pé lọ sí ipa títí Ọlọ́run, Talking about you moving to the side of the Lord. báwo ló ṣe rí ní etí wa? How does it imply? Ipa wo gangan ni àwa fún ara wa wà tẹ́lẹ̀? Where which side have we been before? Ǹjẹ́ àwa náà gbìyànjú alàkàkà láti lọ sí ipa ti Do Ọlọ́run? we try and strive to be to the side of God? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa ń sọ pé ipa ti Ọlọ́run làwọn wà. So many people say they are at the side of God Nítorí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì. because they go to church. Nítorí a bí wọn nínú ṣọ́ọ̀ṣì. Because they were born Nítorí ó in ti church. jẹ́ orúkọ ọmọ Ọlọ́run. Because they the name of the child of Ipa God. wo ni àwa wà? Which side are we? Ẹ jẹ́ ká wo ibi tí a kà yẹn. Let us examine where we read. A rí Pétérù. We saw Peter. Ó pe àwọn tó kù. He called on others. Ó sọ fún wọn wípé He told to them that èmi ń lọ mo fẹ́ lọ pẹja. I'm going to fish. Àwọn tó kù sọ pé àwa á bẹ́ ẹ lọ. The rest said we will go with you. Ẹ má jẹ́ ká gbàgbé Don't let us forget ohun tí Ọlọ́run tí Jésù Kristi tó fi lé wọn lọ́wọ́ kó tó lọ. what Jesus gave them before you go. Ó ní kó máa wàásù ìyìn rere. So they should preach the Ó ní gospel. kó máa tọ̀ òun lẹ́yìn. He asked him to follow Òun him. yóò sọ di apẹja He's going ènìyàn. to make him a great fisher. Ṣùgbọ́n Pétérù But Peter, lẹ́yìn tí Jésù Kristi tó ti lọ tán, when Jesus went, ó mú ìrìn àjò tiẹ̀ pọ̀. he took his own Ó journey. pe àwọn mìíràn mọ́ ara He rẹ̀. called some others. Ó ní ẹ jẹ́ ká lọ. He said, let us go. Tẹ́ ẹ bá tilẹ̀ máa lọ ẹ tẹ̀lé He mi. said, you would go follow me. Wọ́n wá lọ. They went. Wọ́n lọ pa ẹja. They went a Wọ́n ti fishing. kúrò ní ìhà ti Ọlọ́run. They went. Ìhà wo ni They àwa left náà the wà? side of God. Which Ǹjẹ́ side? ìwọ náà ti kúrò ní ìhà ti Ọlọ́run? Haven't you left the side of God? Ọ̀pọ̀lọpọ̀ kàn wá sí ṣọ́ọ̀ṣì ni. So many just come to church. Ọ̀pọ̀lọpọ̀ kàn jẹ́ orúkọ ọmọ So Ọlọ́run ni. many just bear the name of the Ẹ jẹ́ ká wo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ Let us níta. examine so many things happening outside A there. rí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níta gan. You see those things Ó outside. fi hàn wá wípé
show to àwọn us tó that pera wọn ní ọmọ ọlọ́run those that call themselves wọn ò sí ní children ìhà of ti ọlọ́run God mọ́ are not on the side of God. nítorí níta náà lẹ ti rí olùṣọ́ àgùntàn Because outside of there you see a tó pastor hùwà tí kò dáa that does what is not mélòó supposed mélòó wá to ní do. ká wí nípa ti How ọmọ much ọjọ́ more should we say Orúkọ about the ọmọ Ọlọ́run la child? fi Remember, bojú. we only covering ourselves with the name ló of à fi God. orúkọ ọlọ́run pè wá Truly we are being called by the name of ṣùgbọ́n God. síbẹ̀síbẹ̀ But still, a ti yà kúrò ní ìhà ti ọlọ́run deviated from the side of a sí God. nípa ti Jésù We mọ́ not from the side abájọ of Jésù Jesus. Kristi ṣe bí àwọn ọmọlẹ́yìn rẹ̀ No wonder Jesus asked his disciples wípé that ṣé tí n bá padà wá if I ṣé mi return, yóò bá ìgbàgbọ́ láyé will I meet faith? bí Jésù bá dé lónìí Jesus returns ṣé yóò today. bá èmi àti ìwọ Will nínú he still ìgbàgbọ́ meet you and I in faith? ǹjẹ́ Jésù yóò bá ọ níhà tiẹ̀ Will he meet you and say that ǹjẹ́ ò ti kọ Ọlọ́run sílẹ̀ haven't you rejected ǹjẹ́ ò God? ti gbé ìgbé ayé tó wù Haven't you ọ́ living your own life? ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì So many Christians, òun ló máa ń sọ ìtàn they say stories wípé ní ìgbà kan táwọn gbàgbọ́ when they were in faith, àwọn gbé ìgbé ayé tó rọ àwọn lọ́rùn they living a peaceful life. àwọn ń lọ sí ṣọ́ọ̀ṣì They go to church, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ but still, tí wọ́n ti gbàgbé pé that they àwọn forgot ìgbé that ayé kan wà tí àwọn ń gbé there are some lifestyles tí kò fi ògo fún that Ọlọ́run never glorifies tó mú àwọn God, kò níhà ti that Ọlọ́run made them went away from the side of God. ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ So many live a life of sin, bíi ká máa mu ọtí kiri maybe drinking around. ọtí mímu ò ṣe nǹkan kan fẹ́ lòmíì mọ́ Alcohol does nothing to some wọ́n dẹ̀rò people, báwọn wà ní ìhà ti and they Ọlọ́run will think they are the side of ẹlòmíràn God. máa sọ fún ọ wípé So people will be telling to them that ṣe bí Paul sọ fún Timothy pé kó máa mu ọtí díẹ̀díẹ̀ nítorí àìlera God ara told rẹ̀ Timothy to take alcohol in a bit because of his èmi health. ò dẹ̀ mọ̀ bóyá aláìlera nìwọ náà ló ṣe mu ọtí I don't know, maybe you are sick, that's the reason you take alcohol. bí wọn náà bá jẹ́ aláìlera If you are sick, jẹ́ kí dókítà ẹ kó kọ fún ẹ yí pé ọtí yẹn ni kó máa mu kiri let your doctor prescribe that. ó mọ ìgbóhùn tí ò mu kiri yẹn gangan ló fẹ́ bà ayé rẹ jẹ́ You know what you take out is nítorí o ti kúrò ní ìhà ti because Ọlọ́run you deviated from the ọ̀pọ̀lọpọ̀ ló side jẹ́ of pé God. sìgá ni tiwọn Because some area that A fi own kan a rọ̀ kan cigarette, ní. they use one to Kán light tó the mú kan other tó ti before mú they míì. finish one, they take another. kó tó parí ìkan When ìmí they ti finish rẹ́dì one, another is ready. àgbàná ló gbélé yín lọ́wọ́ This thing is taken nítorí away ẹ̀sìn from ní you ìhà ti because Ọlọ́run you are not on the side of ọ̀pọ̀lọpọ̀ God. àwọn èèyàn ló jẹ́ pé oògùn olóró ni So tiwọn many they go on drugs. wọ́n máa mu oògùn olóró kiri They ni put hard drugs around. mélòó ni ká máa kà yí gbogbo àwọn tó yí wa ká How much should we count amidst those that we are surrounded with? wọ́n á mu igbó They'll take ẹlòmíì tó marijuana. bá mu tán ṣe ló máa wò sú Some people after taking it, they look so. ìhun tó mu yẹn ó affect brain ẹ̀ But it's taking is affecting them. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ But still, bẹ́ẹ̀ bá ń bá wọn sọ tell to them. wọ́n lè gbà wọ́n wà ní ìhà ti They Ọlọ́run think they are at the Wọ́n side ní of gbọ́. God. They will never wọn ò sí ní ìhà ti They Ọlọ́run are not on the wọ́n lè side máa of jẹ́ God. orúkọ ọmọ They Ọlọ́run might bear the name wọ́n lè of máa the jẹ́ Son orúkọ of ọmọ God. Ọlọ́run lára They might bear the name of òun the jẹ́ Lord. Jeremáyà Might be òun Jeremiah. jẹ́ Síkáyà Might be òun jẹ́ Ezekiel. Dáníẹ́lì Might be òun jẹ́ Daniel. Dáfídì Might be David. kò sọ yí kò wà ní ìhà ti It Ọlọ́run doesn't mean you are on the side of God. irú ìhà wo ni ìwọ náà tó wà What side are you? ẹ jẹ́ ká ronú wa lónìí Let us think deeply ká in mọ irú this ìwà thing tí àwa náà ta kọ sí and know eléyìí the kind of side we turn towards this. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń jẹ yìí So many things we eat kò bá wa lára mu is not good for us. ó máa ń sọ ẹlòmíràn di aláìsàn These things make some people á wá become jẹ́ sick. career of sickness Then it now becomes á wá máa gbé yẹn kiri take that around. ọ̀tọ̀ ní nǹkan tó máa wò lára wọn lónìí Some other thing will be checked tó bá today. di lọ́la Tomorrow ọ̀tọ̀ ní nǹkan tó tún máa they'll rí check they'll nítorí pé kí ni diagnose another thing because wọ́n gbé ìgbé ayé tó wù wọ́n they live the kind of life ìgbé ayé tó tẹ́ wọn lọ́rùn ṣùgbọ́n tí kò tẹ́ Ọlọ́run lọ́rùn irú àwọn làwa náà wà what side are are we we? in the Lord's side Shall we ní ipa ti ṣé Ọlọ́run? àwa náà wà nípa ti Are Ọlọ́run we on the side of ẹ jẹ́ God? ká máa wo ara wa Let us examine ourselves. ẹlòmíràn Some ẹgbẹ́ others òkùnkùn cultism. òkùnkùn ti jọba nínú ọkàn ẹ̀ Now it has taken over their hearts. òkùnkùn ti jọba nínú ayé It ẹ̀ has taken over their lives. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ But still, àwọn ni bàbá àjọ ní ṣọ́ọ̀ṣì they are the àwọn ní godfather, ẹ̀dà ní ṣọ́ọ̀ṣì they are elder in wọ́n dẹ̀ church. sẹ́pà àwọn wà níhà ti And they Ọlọ́run say they are on the báwo ló side ṣe of lè God. ṣe é How do you want to do this? ìjọ ṣeé ṣe kí ènìyàn kó sí bàbá méjì papọ̀ Is it possible to serve two fathers at a time? is it that you choose God Bóyá kò yan or you Ọlọ́run choose Satan or yan o gbọ́dọ̀ yan ọ̀kan nínú because I've méjèèjì chosen one. ìhà wo ni àwa náà What wà side are we?
ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe So yìí many things that we ó do bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn di aláìlọ́mọláyé meet some other not to have ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ but still wọ́n tẹ̀síwájú nínú they rẹ̀ progress wọ́n again. wá máa dá Ọlọ́run They lẹ́bi now come to wọ́n blame máa dá Ọlọ́run God, they lẹ́jọ́ want to blame God. Olúwa mo ṣáà ti gbà ọ́ gbọ́ Lord, mo ṣáà ń tẹ̀lé ọ I follow you. èmi náà ṣáà gbàgbọ́ ọmọ Ọlọ́run la ṣáà ń pè mí nígbà tá a pè lọ́mọ Ọlọ́run irú ìhàwó ló wà. What side are you? Are you still in the Lord's side? You are ní ipa ti Ọlọ́run. Ẹ jẹ́ ká ronú wa pé wàdà Just lónìí think deeply and repent. ẹ jẹ́ ká máa rò nínú ọkàn wa irú ìhà tí àwa náà ti akọ sí ẹ jẹ́ ká wo Pétérù níbí ìbàjẹ́ ó ti kúrò ní ìhà ti Ọlọ́run pátápátá ó pe àwọn tó kù ó yẹ jẹ́ ká lọ èmi ń lọ o I'm going mo ń lọ pẹja to fish. ó ti gbàgbé wípé Forgotten. Jésù Kristi ti sọ fún wípé òun yóò sọ́jà apẹja Jesus is ènìyàn going to make him a kó fisher máa of wàásù men. ìyìn rere kiri For him to preach òun á dẹ̀ about máa gbọ́wọ́ rẹ̀ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu those signs and wonders through him. ṣùgbọ́n nígbà tó jókòó But when he sat back, ó ti sú he was tired. ǹjẹ́ ìgbé ayé táwa náà gbé yìí ayé táwa ìṣe kò ti sú àwa náà. Are we not tired of this lifestyle we're living? Jésù ń bọ̀ Jésù ń bọ̀ Jésù ò dẹ̀ tí ì dé Jesus is coming, he's coming. Ìgbà wo ni He hasn't Jésù arrived fẹ́ yet. dé? When is Jesus going to arrive? ẹjọ́ jẹ́ kí mi jayé tèmi lọ Now let me jẹ́ kí n jẹ live my gbádùn own ayé life, díẹ̀ enjoy this màá life. padà wá tọ̀ Ọlọ́run lọ màá ní bàbá mi rè é gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ Father, aláìlérè here am I, that which works without gẹ́gẹ́ reward. bí ọmọ ọ̀dọ̀ tó gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ It is servant that took his portion Tó from jáde his lọ. father that went away. ó lóògùn gbogbo tó ní ọmọ onínàkúnà He lavished it all ó wá upon padà wá us. tọ̀ bàbá He wa returned to his ó father. rí ọ̀fẹ́ àti àánú lórí gbà He received grace and mercy. arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí Brethren, hearing me this day, tìyẹ́ lè má rí bẹ́ẹ̀ yours might not be as that. tìyẹ́ lè má rí bẹ́ẹ̀ Yours might not be the orí same. ọ̀fẹ́ tí ẹnìkan ní ó yàtọ̀ sí ti èkejì The rẹ̀ grace of other differs from the other people. ó ti sú ọ lótìtọ́ àti ní òdodo It is truly you are tired or you're ó weak dẹ̀ ti kọ Ọlọ́run sílẹ̀ and you rejected God. ó ti ń gbé ìgbé ayé tó wù ọ́ You're living a kind of ọ̀nà lifestyle tó wù ọ́ ló ń rìn you take the ṣùgbọ́n way ní you like. òwúrọ̀ yìí But this day, àsìkò ìdájọ́ ò tí ì dé the day of judgment has àkókò come. ìrònúpìwàdà ni a ṣì wà We nínú are rẹ̀ still at the time of ìwọ náà lè repentance. ronú rẹ pìwàdà You also lónìí might repent kó o this tún ọ̀nà day rẹ ṣe níwájú and Ọlọ́run amend your ways ọ̀la lè before pẹ́ God. jù fún ọ Tomorrow might be too late ọ̀la lè for pẹ́ you. jù fún ọ Tomorrow might be too late for you. Pétérù pe àwọn tó kù jọ Peter called others. ẹ jẹ́ kémi jáde lọ Say, let me go out. èmi fẹ́ lọ pẹja I want to go fishing. ọ̀gá ṣògbọ́n ìpé wọn lọ̀gá wa You know you are the boss. tó bá ti lọ àwa náà máa tẹ̀lé If ẹni you go, would follow you. àwọn ò ní padà kúrò lẹ́yìn rẹ̀ You can't return from tẹ́ ẹ bá máa lóye ẹ̀tọ́ mi You lẹ́yìn would go, okay, follow me. wọ́n wá ṣe iṣẹ́ láti òru Now they walked from títí morning ilẹ̀ fi mọ́ to the end of the day. wọn ò rí ohunkóhun mú They got nothing. ní ìgbà yẹn ṣe ni Jésù farahàn Then wọ́n Jesus showed to them. àánú náà nígbà kí Jésù tó farahàn They wọ́n received mercy before Jesus came to them. ìwọ lè má rí àánú irú ẹ̀gbà You might not receive ó such lè jẹ́ pé ìgbà tó ti mercy ṣàkólọ́ ẹ náà lópin yóò dé probably when you wipe Ṣùgbọ́n ní àkókò tí ó wà judgment by yìí, someone. This time, àkókò ìrònúpìwàdà it's ṣe the ni time of ó sì lè repentance. ronúpìwàdà kó You tọ̀ can Jésù still wá repent and come ohun to tí ò ń jẹ yẹn Jesus. gangan tí kò bá ìfẹ́ Ọlọ́run mu When you eating that is not in accordance with the will of ẹ God, jẹ́ ká túwọ́ nínú let rẹ̀ us release them. kí ni àwọn iṣẹ́ ti ara tó wá ń fi ara hàn What are the manifestations of the works? nínú ìwé of the Gálátíà flesh? In the book of ẹ kàn Galatians, jẹ́ ká kàn wò ó let me examine it ká slightly. wò ó To examine àwọn ìgbé ayé tí à ń gbé the lifestyle, àwọn ọ̀nà tí à ń tọ̀ the ways we àwọn think, ìrìn tí à ń rìn the things we tí do kò bá ti Ọlọ́run mu that is not in accordance with God. praise the Lord Hallelujah. nínú 21 yẹn ó sọ fún wa yí pé Galatians 5:21. 5:21 ó ní àwọn kan gbé ìgbé ayé àrọ̀kan ìpànìyàn ìmutípara ìréde òru praise the Lord. The life of envy, murder, drunkenness, revelings. àwọn Yorùbá máa ń pòwe Some people, Yoruba, make wọ́n ní àjànàkú kì í rìn lọ́sàn-án ẹni abíire kì í rìn òru as she has said, ìgbé ayé ìréde òru the lifestyle of reveling owó ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ń gbé is what some other people live. tó bá mu ọtí tán After being drunk, á wá máa bì sára they will now began to Wọ́n á kó sínú pour on gọ́tà. themselves, they will wọn ò fall dẹ̀ in mọ bó the ṣe ń gutter. lọ mọ́ They don't know what happens next. tó bá mu sìgá tán After smoking, gbogbo ara wọn á bẹ̀rẹ̀ sí ní rùn they began to. wọ́n ní kó má bàbá eléyìí lára wọn They don't want them to get. wọ́n á wá lọ wá tọ́mtọ̀ wọ́n á jù sẹ́nu Get wọ́n á láwọn fi ń pa oró ta ló ń tàn you are deceiving yourself you don't deceive anyone Oh, to anybody. bó
ṣe máa tọ ara rẹ títí o fi máa wọ kòtò That's how nìyẹn. you deceive yourself till you enter Ṣùgbọ́n into lónìí, this. But today, àsìkò ìrònúpìwàdà ṣì wà fún ọ. this is the time of Ronú repentance. èpìwàdà lónìí Repent this fún day ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ and sílẹ̀. reject your Nínú sinful ìwé ways. Jóòbù, In the book of Job, Jóòbù orí ìkẹrìnlá. Job chapter number 14. Kí ni ìwé Jóòbù orí ìkẹrìnlá tí ó sọ? What does Job 14 say? Ẹni tó bá rí ó lè bá mi kà á. Mi ò fẹ́ gbà wá ní àkókò. I don't want to take our time. Jóòbù orí ìkẹrìnlá. Job 14. Verse 1. Verse Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìtọ́jú. Praise the Lord. Ó ní ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni ó sì kún fún ìpọ́njú. The man that is born out of woman is of few days and full of trouble. Àti gbọ́ nǹkan tí Bíbélì wí. We've heard what the scripture said. Gbogbo àwọn ènìyàn tí a bí nínú It obìnrin. said everyone that has been born out of woman, Bíbélì wí fún mi pé the Bible said to me that ọlọ́jọ́ díẹ̀ ni it's of few days. ẹ jẹ́ ká wò ó ní wá kún fún Now ìpọ́njú. let's examine it. It is full of trouble. A bí wa nínú obìnrin. We've created out of a Àti bí woman. wa sáyé lótìtọ́. We've created of A fẹ́ gbé ìgbé ayé tó tẹ́ wa We want lọ́rùn. to live a peaceful, A fẹ́ gbé ìgbé ayé tó rọ̀ wá We want lọ́rùn. to live a Ó ní ìgbé ayé ju ajá a fẹ́ gbé yẹn ìgbé ayé díẹ̀ You see, rẹ̀. the kind of lifestyle I want to live is deleted. Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbé 70 years. So anyone that lives up to 70 years, Ọlọ́run kàn fẹ́ bẹ́ẹ̀ lẹ̀. God just wants it to be. Ọ̀pọ̀lọpọ̀ ń jù bẹ́ẹ̀ lọ. Some exceed, Ṣùgbọ́n bíi 70 years yẹn gangan lọ́lọ́run fẹ́ ká tiẹ̀ ṣì lò. but God. Ṣùgbọ́n jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé But sí i. let's see what happened on earth today. Ṣé wọ́n dẹ̀ pé nǹkan kan mọ́? Tó bá máa pé 40 wọ́n ti kọjá lọ. 40 years. Tó bá máa pé 20 passed kìíní away, kan wọ́n ti 20 kọjá lọ. passed away. Praise the Lord. Hallelujah. Nítorí ìgbé ayé tí wọ́n ń gbé. Because of the kind of lifestyle they Wọ́n ti live. kúrò ní ìhà ti Ọlọ́run. They left the side of God. Ohun tó a bí wọn ní ìdílé ọmọ Ọlọ́run. Truly they were better. A bí wọn sínú ìjọ Ọlọ́run. A kọ́ wọn ní ẹ̀kọ́ Ọlọ́run. Taught them the way of Ṣùgbọ́n wọ́n ti God. dúró pẹ́ jù. But they stood too Jésù yẹn ti long. pẹ́ jù kó tó Jesus dé. has stood too Wọ́n ti ń long gbé before ìgbé he ayé comes. tó wù They are wọ́n. living a Ìgbé lifestyle. ayé ìdẹ̀rùn ló dẹ̀kù tán fẹ́ gbé. They are living a Ìgbé ayé tó comfortable rọ̀ wọ́n lọ́rùn ni wọ́n fẹ́ gbé. They want to live a Ṣùgbọ́n wọ́n fẹ́ gbọ́ ti Ọlọ́run They don't wọn. want to hear out of Wọ́n kọ God ẹ̀yìn sí anymore. ẹlẹ́dàá wọn. They backed their creator. Wọ́n wá ń gbé ìgbé ayé tó wù They are wọ́n. living a Wọ́n wá lifestyle. bẹ̀rẹ̀ sí ní kú ikú oró. Ó ní ènìyàn tí a bí nínú obìnrin. That which is born out of Ọlọ́jọ́ woman díẹ̀ ni. is of few days. Ó kún fún And ìpọ́njú. it's full of trouble. Ó kún fún ìpọ́njú. It's full of Ó trouble. kún fún wàhálà. Full of affliction. Mo sọ sínú ayé ìwọ tó ń gbọ́ mi I ní tell òwúrọ̀ your yìí. life that you're hearing me this Wípé ní day. orúkọ That Jésù. in the name of Gbogbo Jesus. wàhálà tó kojú ayé ẹ. Every problem Tó that gbé ẹ faces kúrò your ní ìhà life, ti that Ọlọ́run. took away from the Tí ò side jẹ́ of kó God, lè tẹ̀síwájú mọ́. never allow you to Ní orúkọ progress. Jésù Kristì. In the name of Jesus. Mo gbà á ládùúrà ní òwúrọ̀ yìí. I pray Wípé pẹ̀lú àánú ńlá. that with great Olúwa mercy, tú ẹ sílẹ̀ ní orúkọ God Jésù. release you in Jesus' name. Mo ní pẹ̀lú àánú ńlá ọ̀run tú ọ sílẹ̀ ní orúkọ God Jésù. release you in Jesus' name. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ti kó sínú pàkúté èṣù. So many people have fallen into the trap of devil. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tí ò ń bá rìn nǹkan. But I have the friends you walk with. Fi ọ̀rẹ́ rẹ hàn mí. Now show to me your Kí friend. lè júwe ẹni tí o For jẹ́ me to fún ọ. describe the kind of person. Àwọn you are. ọ̀rẹ́ tí à ń bá rìn. The friend we associate Ó ń kó ourselves bá with ayé wa. affects our Ó ń lives. kó bá ìrìn àjò ayé wa. Affect the journey. Ìwọ of náà our dẹ̀ life. jókòó lónìí kó ronú. Yourself sit Kó o back mojú and wẹ̀yìn see. kó wo ibi tó o ti ń bọ̀. Look back and see Kó o where wo you're ibi coming tí o dé from and see where lọ́wọ́lọ́wọ́. you've gotten to at Kó o wá the wò moment nínú ọkàn rẹ. and see your Wípé heart. ǹjẹ́ àwọn tí mò ń bá rìn yìí. That these Ṣé people wọ́n ran ayé mi lọ́wọ́? are they helping Àbí you wọ́n fà mí padà or they are sẹ́yìn? pulling me back? Àwọn ọ̀rẹ́ tó ń bá rìn. The friend you associate yourself Kì í ṣe with, ló yẹ kí ìgbé ayé tiẹ̀ kó mú ayé wọn yí padà. your life should change their life. Ṣùgbọ́n ní ìgbà tó bá jẹ́ pé ìgbé ayé tiwọn ló ń mú ayé But tiẹ̀. when their own life O ti mọ̀ yìí pé o ti kúrò ní ìhà ti Ọlọ́run. affects your own life, you should know you have deviated from the side Ìgbé ayé of tí God. àwa náà tí a bá máa gbé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The kind of life we're going to live as a Ó child gbọ́dọ̀ of fi God wá hàn irú ẹni tí àwa jẹ́ ní ìta. should show us or present us the way we will be outside of them. Bá a ṣe ń bá wọn rìn yẹn, The way we associate with ẹ them. jẹ́ kí àwa náà ká fi ọ̀nà ìgbàlà ká fi hàn Let wọ́n. us show to them the way of salvation. Tá a bá fi ọ̀nà ìgbàlà hàn wọ́n. Show to them the way of Nínú salvation. kọ́tẹ̀ wa tẹ̀lé wa If tàbí kọ́kọ́ wá sílẹ̀. If the is Wọ́n á it ṣe to kan nínú follow us, they méjèèjì. reject us, they will do one of the two. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Nínú ká tẹ̀lé wọn Is it that we follow them tàbí ká yọ̀ǹda wọn or we free them? ká jẹ́ kí wọ́n máa lọ. They should go. Àwọn ọ̀rẹ́ tí à ń bá rìn kó bá ayé The wa. friend we associate Ẹ jẹ́ ká with ṣọ́ra affects fún àwọn our ọ̀rẹ́ life. tí à ń bá Let rìn. us be Ẹ jẹ́ ká wo irú àwọn ọ̀rẹ́ tí à ń bá Let's be rìn. mindful of the friend we work with. Ẹ jẹ́ ká wo ayé Pétérù Let us see the life of Peter torí tó jẹ́ ọ̀gá. because he's the Ohun tó boss. bá ti lóhùn
fẹ́ ṣe Whatever he òun said làwọn wants to ọmọlẹ́yìn do ẹ̀ fẹ́ is ṣe. what his disciples does. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Irú ọ̀gá wo làwa náà tí a What jẹ́? kind of boss are we? Ní ibi iṣẹ́ wa irú ọ̀gá wo la jẹ́? In our place of work, what kind of boss are we? Nínú ilé wa tí a gbé irú ọ̀gá wo la In jẹ́? our home, what kind of boss Irú are ọ̀rọ̀ wo la ń sọ we? jáde? What kind of words? Irú ìwà wo ni à ń wù? What kind of Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn ìwà tí a bá wù ni àwọn tó wà lẹ́yìn wa yóò máa wù. Let us forget that the kind of acts we displace what our disciples. Ìhà tí àwa bá kọ sí Ọlọ́run làwọn náà tán máa kọ sí The side Ọlọ́run. we place to God, the same side of place to God as well. Ṣùgbọ́n lónìí, But today, Ọlọ́run ti wá ọ̀nà àbáyọ fún wa God has given us láti a yọ way wá out. kúrò nínú àwọn ìṣòro tí a To ní. free us from Kí all ni of àwọn our ọ̀nà problems. àbáyọ What tí a are ní? the way out? Ohun àkọ́kọ́ òun ni pé ọ̀nà àbáyọ tí Ọlọ́run ní fún wa òun ni Jésù. The first way out is Jesus. Kí wá ni àwa lè ṣe sí i? What can we do to this? Ohun àkọ́kọ́ tí a lè ṣe ni pé The first thing we can ká do gba is Jésù sínú ayé we wa shall receive Jesus gẹ́gẹ́ bí in our Olúwa life àti as Olùgbàlà our wa. Lord and Savior. Nígbà tá a bá gba Jésù sínú ayé wa When we receive Jesus gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà as wa, our Lord and èyí Savior, ló máa ràn wá lọ́wọ́. then it will help us. Bẹ́ẹ̀ni sọ pé láì jẹ́ pé a tún ènìyàn bí If a man is not being born òun ò lè again, dé ìjọba he can never Ọlọ́run. get to the kingdom Láì of jẹ́ pé a heaven. bá tún èmi àti ìwọ bí If you and I are not ìwọ lè being born dé again, ìjọba you Ọlọ́run. can't get to the kingdom Ṣùgbọ́n a of gbọ́dọ̀ heaven. jẹ́ àtúnbí nínú Jésù But we need yìí. to repent to Ọlọ́run yóò ràn wá Jesus. lọ́wọ́ ní orúkọ God is Jésù. going to help us in Bí a Jesus' dẹ̀ ti ń di àtúnbí nínú Jésù As we yìí, repented in ẹ jẹ́ ká Jesus, gba Jésù yìí let us gbọ́. accept Jesus. Ẹ jẹ́ ká gba Jésù yìí gbọ́. Let us accept Him. Ká gba Jésù yìí gbọ́. Let us believe this Ká dúró nínú rẹ̀ Jesus. gírígírí. Stand in Him firmly. Ìgbàgbọ́ wa ká má ṣe sọnù. We shouldn't lose our Ká má faith. ṣe fi ìgbàgbọ́ wa ká má ṣe fi tàfàlà. We shouldn't play with our faith. Ìgbàgbọ́ wa má jẹ́ ká pàǹtẹ̀tẹ̀ rẹ̀. Don't let us place it outside Ṣùgbọ́n of jẹ́ ká faith. gbà á gbọ́. But let us Ká dúró believe nínú and Jésù. stand in Jesus. Ìkẹta ń bẹ̀. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Let rẹ̀. us hope in Ohun Him. tí a bá ní ìgbàgbọ́ nínú rẹ̀, Whatsoever we hope in òun náà ni àwa náà tá máa lè tẹ̀lé. is what we can follow. Àwọn olóòṣà wọ́n nígbàgbọ́ nínú òòṣà wọn. The idol worshippers Òun náà ṣe ń believe rúgbà in kiri the tí wọ́n abalist, tẹ̀lé. in the idol, that's what they carry Àwọn the oníṣègùn soul wọ́n around. ní ìgbàgbọ́ nínú ìṣègùn wọn. The native doctors, the native ones believe Ní in àwọn them. gan fún ara wọn tí wọ́n ṣe ń ṣàgùn wọn tó dẹ̀ ń jẹ́ fún Why wọn. they don't all of those things and Ìwọ worship náà ní them. ìgbàgbọ́ nínú Jésù tí o gbàgbọ́. Also believe in a Jesus. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó tàn ẹ́ jẹ. Don't let anyone. Jésù ṣe sọ fún wa yí pé Jesus told to ẹ them wá that, sọ́dọ̀ mi. come to me, Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, all you that gbogbo labor, ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí. Ó ní òun yóò fi ìsinmi fún ọkàn yín. Tó o bá tọ Jésù wò ó ṣetán láti fi Jesus ìsinmi is fún ready to ọkàn give rẹ. you rest. Tó o bá tọ Jésù wá, You come to ó Jesus. ṣetán láti gbà ọ́. He's ready to Tó o bá deliver you. tọ Jésù wá, Come to Jesus. ó ṣetán láti dá ọ He's láre. ready to Tó o bá justify tọ you. Jésù wá, Come to Jesus. ó ṣetán láti mú gbogbo ìṣòro yẹn He's tán ready nínú to ayé take rẹ. away all problems in your life. Ṣùgbọ́n tó o bá ti kọ̀ sílẹ̀, But if you reject Him, kò lè gbọ́ tiẹ̀. He will never hear Ó you. sọ nínú ìwé Àìsáyà, It's in the book of ó ní Isaiah. etí Ọlọ́run ò wúwo tí kò lè fi gbọ́. Said the ears of Ó God ní is bẹ́ẹ̀ not sì too ni heavy ọwọ́ to rẹ̀ kò bear, kúrú tí kò lè fi gbà and ọ́. His hand is not Ó ní so ṣùgbọ́n short to ìṣedéédé bear. rẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀, But iniquity òun ló yà ẹ́ kúrò ní ipa ti is what Ọlọ́run. takes you away from the side of God. Òun ló yà ẹ́ kúrò ní ipa ti Ọlọ́run. Ó wá jẹ́ kó máa gbé ìgbé ayé tó tẹ̀ ẹ́ Now lọ́rùn. it makes Tó you tẹ̀ ẹ́ live a lọ́rùn, life that ó you're gbé ìgbé ayé comfortable with. ìgbà ìdẹ̀rùn. You live a comforted life. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ God Jésù. will help us in Ẹ jẹ́ káwa Jesus' náà ká name. wá síwájú Jésù And let us lónìí. stand Ẹ before jẹ́ ká sì Jesus gbé ìwá sí today. ìwé Mátíù yẹn orí Open our ìkọkànlá. Bible to the book of Matthew 11. Matthew 11:28. Matthew 11 and 28. Ṣé a ti débi àtẹ̀kà tán? Are we there? Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì du ẹrù wíwo lé lórí. Come to me, all you that labor, that are heavy laden, Èmi ó sì fi ìsinmi fún yín. and I will give unto you Ọ̀rọ̀ Ọlọ́run rest. leléyìí. This is the word Ó of pè God. mí àti ìwọ ní òwúrọ̀ He's yìí calling you and wípé I ká wá this sí day, ọ̀dọ̀ òun. that we should come to Ká wá him. sí ọ̀dọ̀ òun. That we should come to him. Gbogbo àwa tí à ń ṣiṣẹ́. All we that labor, Gbogbo ẹni tí ayé ń pọ́n lójú. all that have been afflicted, Gbogbo ẹ̀yin tí ayé ń ni lára. all that have been afflicted, Gbogbo àwa tí a ti rò pé kò sí ọ̀nà àbáyọ fún wa mọ́. all of us that think there is no Ẹlòmíì way sọ out. pé nígbà tí Jésù bá fẹ́ ṣe ìdájọ́ òun gan Some others pàápàá. say, when Jesus wants to, Tí Jésù bá sọ òun á sọ òun kọjá iná. Jesus wants to Kò sí ẹnikẹ́ni tí Jésù yóò sọ. there is no one else Kò sí ẹni tí yóò kọjá iná. no one will go Ọ̀rọ̀ la fi dá ayé, ọ̀rọ̀ la fi dá ọ̀run. Ọ̀rọ̀ la fi dá ohun gbogbo. Nígbà tí ayé tó bá máa pin, ọ̀rọ̀ náà ni a ó sọ. Nígbà tó bá di ìkẹyìn, gbólóhùn ọ̀rọ̀ wo la fẹ́ sọ sínú ayé tiẹ̀? Jésù ń pè ọ́ lónìí, àsìkò ìrònúpìwàdà ló wà. Ó ní come unto me, all ye that are labour and are heavy laden, and I will give you rest. Òun ò fún ẹ ní ìsinmi. Jésù ṣetán láti fún ọ ní Jesus ìsinmi. is ready to give you Ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín. Take my yoke
ẹ gba àjàgà mi sí ọrùn Take yín, my yoke ẹ máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, and learn from me. nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, I'm that which has the meek heart. ẹ̀yin ó sì rí ìsinmi fún And ọkàn you will yín. see rest. Tá a bá for gba soul. àjàgà Jésù sí You ọrùn will wa, receive the yoke ó of ṣetán God láti upon gbà you. wá àtẹ̀bí He's wa, able to deliver us. ó ṣetán láti gbà wá tilétilé He's wa, able to deliver us with our ó own. ṣetán láti gbà wá, He's able to deliver ó ń us. pè mí àti ìwọ ní òní. Calls you and I today. Ó fẹ́ gba àjàgà yìí, ó fẹ́ gbé àjàgà ẹrù wíwo yìí kúrò nínú ayé wa. Away this heavy burden from us. Ohun tí àwa gan fún àwa tí a lè ṣe nígbà wa la ní ìpinnu lọ́dọ̀. What ourselves can do is that we have the decision. Ìpinnu tí ẹnì kọ̀ọ̀kan wá tí a bá ṣe òun ni Ọlọ́run ṣe tán láti ṣe pẹ̀lú wa. Whatever you decide is what God is going to do. Tó o bá pinnu pé Olúwa ràn mí lọ́wọ́, mi ò fẹ́ gbégbé ayé yìí mọ́. You say, God help me, I don't want to live this life Ọlọ́run anymore. á ràn ẹ́ lọ́wọ́ láti má gbé mọ́. God will help you not to. Tó o bá ní Olúwa jọ̀ọ́ ṣàánú mi, But if you say, God help me, have mercy on me. ẹ̀ṣẹ̀ tí mò ń ṣẹ̀ yìí mi ò fẹ́ ṣẹ̀ mọ́. I don't want to commit this sin anymore. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, God will help you. á dẹ̀ mú ẹ borí, And he á gbé ẹ kúrò nígbè ayé ẹ̀ṣẹ̀. Ìwọ náà sì di aṣẹ́gun. And you have victory. Ìwọ náà di You aṣẹ́gun. will be victorious. Tó o bá gba Jésù, tó o bá tọ̀ Jésù wá Come to lónìí, Jesus today. á fún ọkàn rẹ ní ìsinmi. He will give your soul Á rest. yọ ẹ́ kúrò nínú gbogbo ìṣòro. Take it away from Á all yọ ẹ́ kúrò nínú problems. gbogbo Take it wàhálà. away from all issues. Á dá ẹ nídè kúrò nínú gbogbo ìṣòro ẹ̀ṣẹ̀ ńlá tó di ayé rẹ He mú. will give you absolute freedom from all sin that ties your life down. Ìṣòro ẹ̀ṣẹ̀ tó ń ba ayé ẹni jẹ́. The crime of sin that spoils the life of man Á sọ ẹ́ di òmìnira. is going to give you freedom. A lè wà nínú ẹ̀ṣẹ̀. We can't be in sin Ká ní kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa and pọ̀ sí. expect the grace of God to Bíbélì sọ abide. bẹ́ẹ̀ nínú ìwé Gálátíà. The Bible says such Ó a ní book of rárá kí a máa He rè. said no, we shouldn't Ẹnikẹ́ni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, whosoever is ìgbé a ayé ẹ̀ṣẹ̀ sinner ló máa gbé. live a sinful Bíbélì life. náà tilẹ̀ sọ fún wa. The Bible also Ó says ní irú ẹnikẹ́ni tí àwa bá jọ̀ǹda ara wa fún. we are the servant of whosoever will Ó ní irú ẹni bẹ́ẹ̀ la ó jẹ́. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ la yọ̀ǹda ara wa fún, a ó jẹ́ irú ẹ̀ṣẹ̀. Tó bá lè jẹ́ pé Ọlọ́run la yọ̀ǹda ara wa fún, a ó jẹ́ ọmọ Ọlọ́run. Ta ló yọ̀ǹda ara rẹ fún Who have you lónìí? released yourself to today? Joshua sọ wípé bó ṣe èmi àti ará ilé So mi me ni and my own Olúwa ni àwa yóò máa sìn. serve God. Ta ni èyí yóò sìn lónìí? Ẹ jẹ́ kí àwa náà ká ronú wa. Ẹ jẹ́ ká yọ ipa tiwa. Ó ní ká bá ti lè wá sí ọ̀dọ̀ òun, If we can come to òun him, yóò gbà wá. he will deliver Tí a bá ti lè wá sí ọ̀dọ̀ We òun, can come to òun him. yóò gbà wá. He will deliver us. Nítorí aláàánú ni Ọlọ́run. Because God is a Ọlọ́run wa merciful yìí God. kò tí ì jẹ́ Ọlọ́run onídàájọ́. This God is not Ọjọ́ a kan God bọ̀ of tó sì máa judgment. jẹ́ Ọlọ́run onídàájọ́. One day will become the God of Ọjọ́ kan bọ̀ tó judgment. jẹ́ wípé yóò jẹ́ onídàájọ́. One day is going to be Kò our ní wo judge. ojú ẹnikẹ́ni tí yóò fi ṣe ìdájọ́ ayé. Ṣùgbọ́n kí àkókò yìí kó tó tó, ni Ọlọ́run ṣe rán Jésù Kristi wá sínú ayé wípé kó wá gba èmi àti ìwọ là. Ronú ìpìwàdà lónìí, gbé àjàgà Jésù yìí sí ọrùn rẹ, yóò sì gbà ọ́. Ọ̀la lè pẹ́ jù fún ọ. Tomorrow might be too late. Ọ̀la lè pẹ́ jù fún ọ. Tomorrow might be too late. Ọ̀la lè pẹ́ jù fún ọ. Tomorrow might be too late. Ìgbé ayé tó gbé yìí ló jẹ́ kó ní The kind ìjákulẹ̀. of lifestyle you're living is what brings about disappointment to you. Ìgbé ayé tó gbé yìí ni ò jẹ́ kó lè The kind tẹ̀síwájú. of lifestyle you live is not making all progress. Ìgbé ayé tó gbé yìí ni ò jẹ́ kó lè ṣe The rere. lifestyle you live is not Ronú making ìpìwàdà lónìí Repent today kí wọn náà kó lè ní ipa àtìpín and have a part. ní ọ̀dọ̀ Ọlọ́run ní ìkẹyìn. Decide in part. Ẹ jẹ́ káwa náà ká rìn kí ayọ̀ Ọlọ́run kó lè kún inú ayé wa. Walk so as to have the fulfillment of joy. Ẹ jẹ́ ká rìn nípa ti Ọlọ́run Let us walk on the kí side ayọ̀ of God. Ọlọ́run kó lè kún inú For ayé the joy wa. of God to fill our Ó life. ní moving to the right side of the life. Did Lord see or walk to Ọlọ́run? Tí a bá rìn ní ipa ti ọwọ́ ọ̀tún Ọlọ́run, If we're moving on the right side of God, ayé wa yóò yí padà. our life will change. Kò dìgbà tó ń sọ fún àwọn ènìyàn pé ẹjẹ́ mọ̀ ìpé ọmọ Ọlọ́run ni It's mí. not until you tell some people, do you know I'm a child of God? Kán tó mọ̀ ìpé ọmọ Ọlọ́run ni What ọ́. do you know you're a child of God? Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ fún àwọn ènìyàn yìí pé So many tell some àwọn people, gbàgbọ́ lónìí, they believe today, ṣùgbọ́n wọn di àtúnbí nínú but they Jésù. are not born again in Jesus. Àwọn gbàgbọ́ lónìí, They believe, àwọn ń lọ sí ṣọ́ọ̀ṣì. go to church, Ọmọ Ọlọ́run náà ń pè wọ́n, call them children of ṣùgbọ́n God, wọn di àtúnbí. but they are not born. Ènìyàn lè mú ẹ láyé gbò lọ sí ṣọ́ọ̀ṣì You might be known on earth to be a church goer, kí ọ̀run kó má mọ̀ ọ́. and heaven does not know Tí you. ọ̀run ò bá ti mọ̀ And ọ́, heaven doesn't know you. irú ẹni bẹ́ẹ̀ Such inú iná ni yóò parí ìrìn àjò rẹ̀ sí. end their journey in Ṣùgbọ́n heaven. ìgbé ayé tí o bá gbé láyé For the yìí, kind of lifestyle you live on tí àwọn earth ènìyàn today, tí wọ́n bá mọ̀ ẹ́ láyé, people knows you, tí ọ̀run tó bá mọ̀ ọ́, and heaven knows you. irú ìgbé ayé
bẹ́ẹ̀ such òun náà lifestyle. lórí ní ìhà ti Ọlọ́run òun ni àwọn tí Ọlọ́run fẹ́. Those are the people God loves. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń kú nínú ayé So many die. tí àwọn èèyàn tó bá máa sọ nípa ẹ̀ People will speak wọn ò about ní it. sọ ìtí ò dára nípa ẹ̀ They won't say wọ́n á bad. ní ènìyàn tó dára ni They say he's a good ìgbé ayé person. tó gbé ó dára Lives a good ọ̀nà tí ó lifestyle. rìn ó dára bó ṣe ń rìn yẹn gangan náà ló ṣe dára The jù way he walks to ṣùgbọ́n death. ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ tí wọ́n pọ́n ní ayé ọ̀run ò mọ̀. But such person that they talk about on earth, heaven doesn't know. Praise the Lord. Hallelujah. arákùnrin kan kú A man died. nígbà tó kú When he died, gbogbo èèyàn wọ́n kú wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n fagbára sọ́lẹ̀ everyone cried, they fell. nígbà they tó fell fẹ́ so- sin When they wanted to bury him, lọ́ba ní káwọn ènìyàn kan máa sọ testimony some people nípa ẹ̀ should share their testimony about him. bí wọ́n ti ń sọ testimony nípa ẹ̀ As they were talking kò about sí ẹnikẹ́ni tó sọ̀rọ̀ búburú nípa ẹ̀ no one said bad of ọ̀rọ̀ him. rere ní gbogbo ènìyàn ń sọ They all said good of him. ọ̀rọ̀ tó dára ní gbogbo ènìyàn ń sọ Everyone said good of him. wọn ò sọ ìtí kò dára nípa ẹ̀ rárá Everyone spoke about the bad side. lọ́ba ní àwọn fẹ́ kọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ Now they say they want ọmọdé òun ò fẹ́ sọ̀rọ̀ o The child said doesn't- wọ́n ní kó ṣáà sọ̀rọ̀ Everybody said she ó thought. ní ó dáa Okay. òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ síwájú Thank you to everyone that has spoken wípé about ẹ sọ̀rọ̀ nípa bàbá òun my father. èèyàn dáadáa bẹ́ẹ̀ ṣe sọ ni bàbá òun jẹ́ Father is good bàbá at òun his ṣùgbọ́n But, bàbá òun ní ṣùgbọ́n but instead his father has a boy. bàbá òun ní ṣùgbọ́n His father has a boy. ìyá ẹ̀ lóhùn ṣẹ́jú sí i His father said, Òun ní má sọ. secretly hide him. So má don't sọ say, nǹkan kan don't say anything. ọlọ́mọ ní ẹjẹ́ ń sọ tẹnu mi Let me say. ọlọ́wọ́ èèyàn ní ẹjẹ́ ó sọ ètò fẹ́ sọ Let him speak. ó ní ṣùgbọ́n tó wà nú ayé bàbá mi ní pé ìgbé ayé tí bàbá òun gbé nílé ayé The kind of lifestyle he live. òun ò bí Ọlọ́run kíkan nínú àwọn ọmọ tó fi ilẹ̀ sáyé káwọn gbégbé ayé yẹn Don't pray any one of his children live such lifestyle. bàbá tí mò ń sọ yìí What I'm talking about ìránṣẹ́ Ọlọ́run ni is the man of God. ó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ òun pásítọ̀ ẹ̀ He pastored àìmọye church, ṣọ́ọ̀ṣì ló ti pásítọ̀ lọ káàkiri has pastored several kó tó di churches. pé òun gan fún ara ẹ̀ ó pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan ní Abẹ́òkúta ń bí Before he pastored one church in Abuja. àwọn ènìyàn sì ń wá When people come, wọ́n ń gbọ́ kánsẹ́lì lẹ́nu ẹ̀ here comes the wọ́n ń gbọ́ ìwàásù lẹ́nu He ẹ̀ is preaching, ṣùgbọ́n bàbá yóò sì ní àti Ọlọ́run but this man is not on the side of God. ọmọ yìí bá kí ẹnu bọ ọ̀rọ̀ This child began to ló talk. bá ní bàbá òun bó ṣe wà yẹn He said, my father as he is, ó ní òun ò ṣèdájọ́ wọn nínú ayé yìí o he's not judging them ó on ní ṣùgbọ́n ìgbà ayé tí bàbá òun gbé but the kind of ó lifestyle ní kò fi hàn yìí pé bàbá òun lọ sí ìjọba Ọlọ́run doesn't show if his father ó ní ìyàwó mẹ́ta ni bàbá òun fẹ́ father has three. gbogbo àwọn èèyàn ṣe há ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀ Those praise that the doesn't know Lord before, hallelujah. wọ́n ṣe há ó ní ọkọ ẹ̀ obìnrin mẹ́ta ọkọ ẹ̀ ìyàwó mẹ́ta ni bàbá òun fẹ́ He said the father married three wives. ó ní ó fẹ́ ìyá òun He married his ìyá mother. òun bímọ jọ His mother ó tún fẹ́ ẹlòmíràn ó lọ gba ẹni yẹn lọ́wọ́ ọkọ ẹ̀ snatched that other person from the husband. lẹ́yìn yẹn ó tún lọ fẹ́ ẹlòmíì tí kò tún bímọ After they marry someone that doesn't have child. ó ní gbogbo yín wá ń sọ ní ìsìn pé bàbá òun lọ sí ọ̀run All of you now see my father is going to heaven. ó lóun ò ṣèdájọ́ bàbá òun o He's not judging his bàbá òun ò sí ní ìhà àti Ọlọ́run His father is not on the side of ó God. ní ẹ̀yin tẹ́ ẹ kù láyé ẹ̀yin ní kẹ́ ẹ gbé ìgbé ayé yín kẹ́ ẹ wà ní ìhà àti Ọlọ́run bàbá òun ti ṣe tiẹ̀ ó ti bá tiẹ̀ lọ ó ní tẹ́ ẹ bá pọ̀ lónìí pó dára ó ló dára lótìtọ́ kẹ́ ẹ pọ́n nítorí kò sí láyé mọ́ But it's not on ó earth. ní ṣùgbọ́n kò dára ká bu ẹ̀ṣẹ̀ yẹn mọ́ lára But it's not good to cover that sin on him. ló tún sọ mí nípa ti bàbá ẹ̀ But he said, I don't want to go his father. bó ṣe ń sọ ló tún sọ mí nípa ti bàbá ẹ̀ Sin or sin, I don't want to báwo go ni his àwa father. náà bí a ṣe rí How are we? báwo ni àwọn èèyàn bọ́ ṣe ń pọ́n wa tó nínú ayé How the people speak wọ́n ní about ènìyàn us. Ọlọ́run ni Say he's a person of God. ọmọ Ọlọ́run tòótọ́ ni The true child of God. àwọn ọmọ ẹ̀ pé bó ṣe ń lọ yẹn He don't- As he goes, ọ̀run ló lọ straight he goes to heaven. kò tiẹ̀ sí ohunkóhun tó máa yẹ̀ lẹ́sẹ̀ There's nothing that will ṣùgbọ́n shake àwọn us. ìgbé ayé kọ̀ọ̀kan kan wà tí àwa náà ti àti But gbé there are pamọ́ some hidden lifestyle we live èyí tí àtọrọ ìdáríjì kò tó di pé a kú that will never ask nígbà us tó to bá do parí anything. ìrìn àjò rẹ End your journey. níbo ló fẹ́ parí ìrìn àjò rẹ sí Where do you want to end it? ṣé nínú ọ̀run àpáàdì ni Is it in hell àbí nínú ọ̀dọ̀ Ọlọ́run or on the side of ẹnikẹ́ni tí kò bá gbé ìgbé ayé ìhà ti Ọlọ́run nínú ayé God? yìí Whosoever doesn't live irú ẹni bẹ́ẹ̀ á parí ìrìn àjò rẹ̀ sí ọ̀run àpáàdì such person will end their life. ṣùgbọ́n kí àwa náà ká má bàa parí ìrìn àjò wa sí ọ̀run àpáàdì end our life in hell. nítorí náà ni irú àkókò yìí ṣe wáyé That's really àkókò ìrònúpìwàdà ni a wà yìí kò tí ì ṣe àkókò ìdájọ́ It's not the time of judgment. ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Iṣẹ́ àwọn Let Àpọ́stélì us see what the book of orí Acts ìkẹta ẹsẹ̀ of kẹrìndínlógún Apostles said, èyí chapter tó sọ fún wa 3, verse kí ni Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹta ẹsẹ̀ kẹrìndínlógún kí ni nǹkan tí ó sọ fún Act of wa Apostles 3:16. ìkọkàndínlógún 19. nítorí náà 3:19. ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà
kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ kí àkókò ìtura bá lè ti wájú Olúwa wá. Act of Apostles 3:19. Ó ní nítorí náà ká He ronúpìwàdà. said, therefore repent. Àkókò ìrònúpìwàdà la wà It's time yìí. of repentance. Ẹ jẹ́ káwa náà ká ronú wa pìwàdà. Let also repent. Ká kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ wa. And go away from our sinful ways. Ọlọ́run pinnu. God the Son. Jésù sọ pé òun yóò pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Jesus says, Ẹ jẹ́ ká rántí pé torí wa náà ló ṣe kú lórí igi àgbélébùú. remember because of us he died on the Kò cross. kú nítorí ẹran. He doesn't die because of an Kò animal. kú nítorí ẹdìyẹ. He doesn't die because of Ṣùgbọ́n nítorí èmi àti ẹni. or because of you and Wípé I. ẹnikẹ́ni tó bá tọ̀ òun wá That whosoever comes to lábẹ́ him bó ti lè wù kó rí. under any Òun yóò dárí circumstance, gbogbo àṣìṣe rẹ̀ he jì. will forgive all of Òun their yóò sins. dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. He will forgive their Má ròyìn sins. pé wọ́n wà máa sẹ́ pé bí Jésù bá ní kó ṣèdájọ́ á ṣèdájọ́ mi á fìbínú sọ mí kọjá iná. Those who judge me, you angrily throw me. Kò sí ẹnikẹ́ni tí Jésù yóò sọ kọjá iná. No, there's no one just to throw me on fire. Àṣì ọ̀rọ̀ ni. It is Gbólóhùn kan it's ṣo only ló one nílò. word, just one word. Iṣẹ́ rẹ, ìwà rẹ, ìṣe rẹ nínú ayé. Your work, your acts, Òun ni yóò júwe ibi tí ó lọ fún will ọ. describe where you Tààràtà go ni to. ìwọ náà yóò rìn. Direct you go. Agbára ẹ̀ṣẹ̀ yẹn ni yóò fà á sọ́run àpáàdì. That power of sin will Tó o bá drive you tiẹ̀ to fẹ́ hell. pé wọ́n fẹ́ ṣe paṣẹ́ nínú ọkàn ẹ. If you want to see one to do Ṣùgbọ́n partial agbára in your ẹ̀ṣẹ̀, heart, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí ò ń gbé the yẹn. power of sin, the Agbára gravity ẹ̀ṣẹ̀ yẹn of ni that yóò sin, fà á dé ọ̀run the gravity àpáàdì. of that sin will Ṣùgbọ́n push you to lónìí, hell. But today,